kábíyèsí rẹ Elédùmarè. Àrà ló bá wọ Ọlọ́run ló kúkú ń dá. Ta ni àwa ẹ̀dá ádámọ̀ ta fẹ́ bi ẹ́? Níbi tí àwọn kan ti ń sunkún wípé wọ́n fẹ́ dán ọlọ́mọ láyé, níbi tí ẹnìkan ti ń sunkún kọ̀rọ̀ inú yàrá tó sì ń gbàdúrà kíkan kíkan wípé kán tiẹ̀ máa pè mí náà ní ìyá lágbájá, níbi tí bàbá kan ti wá ń ti ìletò kan sá sí ìletò kan wípé kán lè máa pè mí ní bàbá lágbájá, ibẹ̀ wá ní àwọn kan ti ń sọ wípé ọmọ táwọn ti bí ti tó gẹ́. Níbẹ̀ wá ní àwọn kan tí wá wà tó jẹ́ wípé wọ́n lóyún oṣù 9, wọ́n bímọ ọ̀hún, wọ́n mọ́mọ ọ̀hún wọ́n lọ sọ́nù sákìtàn. Níbẹ̀ tí wá ní àwọn kan tí wá wà, wọ́n lóyún ọ̀hún, wọ́n bímọ ọ̀hún sáyé, wọ́n mọ́mọ ọ̀hún wọ́n lọ tà á. Ta wá ní àwa ẹlẹ́ran ara ta fẹ́ pe Ọlọ́run lẹ́jọ́, ta fẹ́ dá Ọlọ́run lẹ́bi, bó bá ṣe wo Olúwa ló kúkú ń ṣe ṣọlá. Àrà ire báyìí ni k'Ọlọ́run fi gbogbo wa dá. Gbogbo ẹ̀yin àgàn tẹ́ ń sunkún láàárọ̀, tẹ́ ń rẹwọ́ ẹ̀bẹ̀ lóru, tàbí ẹ̀ ń já ewé, tàbí ẹ̀ ń já egbò, Ọlọ́run bá sọ ọlẹ̀ ayọ̀ sínú yín. Ohun tí ò tó ó ń bọ̀ wá ṣẹ́kù. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti bí náà, ọmọ yín náà ò ní ṣánkú. Àmín, àmín, àmín.